Happy birthday to you. A kú ọdún o, a kú ìyèdún àṣeyí ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Mo ní ọlọ́dún ní mọ́dún ẹ lọ́dún, oyin mọ tiẹ̀ nínú afárá, ohun owó mọ tiẹ̀ látàn. Yusufu o, mo ní èjòlá mọ tiẹ̀ lápá ojàre. Mo ní ó ti ṣọdún eléyìí láyé náà, wàá ṣe tẹ̀mí tẹ̀bítẹ̀bí taratara ikú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Mo ní kó gbówó ní gbogbo dìgbò, kò làbí láti ṣe gbà lálà, kó dára lẹ́wà bí oṣù o, kó fẹ́rígì jóbi kó fọwọ́ péwó. Mo ní ẹni bá ní ọmọdé la ò ní dé bá bẹ́nìyàn gbẹ́kòtò dé olúwa rẹ̀ ní òjì sí. Yusufu ọmọ Bàrúwà o, mo ní ẹbí Sùlíàtì lónìí ń bọ̀ òun relé bàbá tó bí ọlọ́mọ. Ó ní wọn lọmọ ẹ̀pẹ́ alárọ̀ ọmọ apẹja fẹ́ja jẹ, ẹ̀pẹ́ ògún mọ́dẹ̀dẹ́ ọmọ olúyẹ̀kún ọ̀gá, ọmọ oníkún àbàtà, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ̀wọ̀, ọmọ ẹni kúkúrú lọ́sàn-án àgùngbọ̀rọ̀gbọ̀rọ̀ bodò òru. Mo ní wọ́n ní ẹrú gbà nílé bàbá tó bí yín lọ́mọ ọmọ gbà, wọ́n lẹ́yìn ò gbọ́dọ̀ gbà nílé bàbá tó bí yín lọ́mọ, tọrọ ọmọ adé kan mọ ọba kan gbọ́dọ̀ ṣe bí ẹrú nílé bàbá tó bí ọlọ́mọ. Ebi wọ́n lọ́mọ alágbàlá kan rékéréké, ọmọ alágbàlá kan rékéréké. Yusufu ooo, mo lẹ́yìn lọ́mọ àpẹja jẹ, ọmọ arówó rẹ rú má rówó rẹ kọ, nítorí pé ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí ènìyàn. Bàrúwà o, mo ní ẹni bá bá yín dèlú ẹ̀pẹ́ ṣùkúṣùkú ẹja lẹ̀ gbé lé wọn lọ́wọ́, èèyàn tí ò bá yín dèlú ẹ̀pẹ́ gbogbo ẹja lẹ̀ gbé lé wọn lọ́wọ́. Yusufu o, mo lò wá ní fọdún ilé yìí ṣàṣìmọ́ lágbára ọba mi Èdùmàrè. Àṣeyí ṣàmọ́dún lọ́mọ ṣe, ọba mi Èdùmàrè ò ní fi ọ́ pòbí lẹ́kún, kò ní fi ọ́ pa gbogbo ènìyàn lẹ́kún olú ọmọ níyà, òkè àgbà lórí yìí ò ní jábọ́ láṣẹ ọba mi Èdùmàrè.